Ìwé Joshua orí 15 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 10. Ìpín àwọn ọmọ Jósẹ́fù yọ láti Jọ́dánì lọ ní Jẹ́ríkò, ní omi Jẹ́ríkò ní ìhà ìlà oòrùn, àní aginjù tí ó gòkè láti Jẹ́ríkò lọ dé ilẹ̀ òkè Bétíélì. Ó sì ti Bétíélì yọ sí Lúsì, ó sì kọjá lọ sí agbègbè Ákì dé Atarotu. Ó sì sọ̀kalẹ̀ ní ìhà ìwọ̀ oòrùn sí agbègbè Jáfíẹ́tì dé agbègbè Bétíhórónì ìsàlẹ̀, àní dé Gésérì, ó sì yọ sí òkun. Bẹ́ẹ̀ li àwọn ọmọ Jósẹ́fù, Mánásè àti Éfráímù gba ilẹ̀ ìní wọn. Ààlà àwọn ọmọ Éfráímù gẹ́gẹ́ bí ìdílé wọn li èyí, àní ààlà ilẹ̀ ìní wọn ní ìhà ìlà oòrùn ní Atarotu Adari dé Bétíhórónì òkè. Ààlà náà sì lọ sí ìhà ìwọ̀ oòrùn sí ìhà àríwá Mikmeta. Ààlà náà sì yí lọ sí ìhà ìlà oòrùn dé Tánátì Sílò, ó sì kọjá lẹ́bàá rẹ̀ lọ ní ìhà ìlà oòrùn Jánohà. Ó sì sọ̀kalẹ̀ láti Jánohà lọ dé Atarotu àti dé Nárà, ó sì dé Jẹ́ríkò, ó sì yọ sí Jọ́dánì. Ààlà náà jáde lọ láti Tapua sí ìhà ìwọ̀ oòrùn títí dé odò Kánà, ó sì yọ sí òkun. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Éfráímù gẹ́gẹ́ bí ìdílé wọn, pẹ̀lú ìlú tí a yà sọ́tọ̀ fún àwọn ọmọ Éfráímù láàrin ilẹ̀ ìní àwọn ọmọ Mánásè, gbogbo ìlú náà pẹ̀lú ìletò wọn. Wọn kò sì lé àwọn ará Kénáánì tí ń gbé Gésérì jáde, ṣùgbọ́n àwọn ará Kénáánì jókòó láàrin Éfráímù títí di òní yìí, wọ́n sì di ẹrú láti máa sìnrú.